Orin Dáfídì kẹrìndínlógójì. Èrè òfin kọjá ènìyàn búburú jẹ́ kí n mọ̀ nínú ọkàn mi pé ìbẹ̀rù Ọlọ́run kò sí níwájú wọn. Wọ́n pọ́n ara wọn ní ojú ara wọn, títí tí a kò fi lè rí ẹ̀ṣẹ̀ wọn láti kórìíra. Ọ̀rọ̀ ẹnu wọn ní ẹ̀ṣẹ̀ òun ẹ̀tàn. Wọ́n ti fi ọgbọ́n àti ṣíṣe rere sílẹ̀. Wọ́n gbìmọ̀ ìwà ìkà nígbà tí wọ́n wà lórí ibùsùn wọn. Wọ́n gba ọ̀nà tí kò dára, wọn kò sì kọ ọ̀nà ibi sílẹ̀. Ìdúróṣinṣin ìfẹ́ rẹ, ìwọ Olúwa, ó ga dé ọ̀run. Òtítọ́ rẹ ga dé àwọsánmọ̀. Òdodo rẹ dàbí àwọn òkè Ọlọ́run. Àwọn ìdájọ́ rẹ dàbí ibú ńlá. Ìwọ gba ẹranko àti ènìyàn là, Olúwa. Báwo ni ìṣeun ìdúróṣinṣin ìfẹ́ rẹ ti tó, Ọlọ́run, kí gbogbo ọmọ ènìyàn lè sá sí abẹ́ òjìji ìyẹ́ rẹ. Àsè ilé rẹ yóò tẹ́ wọn lọ́rùn gidigidi. Ìwọ yóò sì mú wọn mu nínú odò inú dídùn rẹ. Nítorí pé pẹ̀lú rẹ ni orísun ìyè wà. Nínú ìmọ́lẹ̀ rẹ ni àwa yóò rí ìmọ́lẹ̀. Mú ìṣàn ìfẹ́ rẹ sí àwọn tí ó mọ̀ ọ́n, àti ìgbàlà rẹ sí àwọn tí ó ní ìdúróṣinṣin ọkàn. Má ṣe jẹ́ kí ẹsẹ̀ agbéraga kí ó wá sí orí mi, kí o má sì ṣe jẹ́ kí ọwọ́ àwọn ènìyàn búburú ṣí mi ní ipò. Níbẹ̀ ni àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀ gbé ṣubú sí, a rẹ̀ wọ́n sílẹ̀, wọn kì yóò lè dìde.